mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi pé ẹ káàsán o, ẹ ní sórí ibú o, àwọn abaniláyọ̀ jẹ́ òní bayọ̀ yín jẹ́ o, àwọn olórí burúkú ẹ ní bá wọn dòwò papọ̀. Ìmí a máa wí pé ìran kóòtù òjíire ò lè pọ̀ báyìí ká má rí àwọn ọmọkọ́mọ tí ń dalérú tí ń dalé bàbá rú. Ṣé mọ̀ pé láti ijó aláyé ti dáyé lolórí burúkú ti ń ṣọ̀tá olóríire, láti ijó aláyé ti dáyé láláṣẹ ti ń ṣọ̀tá aláṣeyọrí. Bẹ́ẹ̀ ni láti ijó aláyé ti dáyé ní ìran òmùgọ̀ ni wọ́n ti ń ṣọ̀tá àwọn ọlọ́gbọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ̀ pé ẹni tí a bá fi ẹ̀jẹ̀ rí tọ́ kì í níwà ẹ̀jẹ̀ rí lára. Bí bákan méjì náà lọ̀rọ̀ ilé ayé, ẹni tó ní bíbí ire àtẹni tí ò ní bíbí ire. Ìyá mi Stella Abíọ́dún, mo rí yín lọ́dún yìí, màá tún rí yín lẹ́ẹ̀mí. Ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ àbádọ́n bàbá Èkìtì kí lẹ̀ ṣe mí ta ni mo ṣe o. Adarabọ̀ yín ojú òní tì yín. Ìran àgbàrá kì í fo kòtò ilé ayé yín ò ní fò yín rò. Mo ní bákan méjì lọ̀rọ̀ ilé ayé, ẹni tó ní bíbí ire àtẹni tí ò ní bíbí ire. Ìran ẹni tó ní bíbí ire ni máa ń dúró síbi nǹkan tó dáa. Ìran àwọn tí ò ní bíbí ire ni máa ń dúró síbi kó bàjẹ́ kó bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń sọ káàkiri. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èyí tí ó yé wọn kò tó nǹkan, ṣùgbọ́n èyí tí ò yé wọn ló pọ̀ jù. Mo kí yín, mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin ìyá wa, mo kọ́mọdé, mo kágbà, mo kókùnrin, mo kóbìnrin. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa. Mo ṣe ń dé ni, mo ṣe ń dé. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà pé ojú òní tì yín. Àwọn olórí burúkú wọn ní báyìí láyọ̀ jẹ́. Àwọn tí ń borúkọ ẹni jẹ́ wọn ní lórúkọ yín bàjẹ́ láṣẹ Olódùmarè. Wọn àti ẹ̀ lè lórúkọ ọmọ Adéyẹmọ bàjẹ́ torí àwọn ọmọ Adéyẹmọ ti ṣe ó dẹ̀ ṣù tí ò ń ṣe lọ́wọ́. Mo rí àwọn fọ́nrán kan láti alẹ́ àná, wọ́n sì tún tẹ̀síwájú lénìí. Sunday Igboho as Abadan Yorùbá Nation. Sunday Igboho as Abadan Yorùbá Nation join APC. Ìgbà tí Sunday Igboho Abadan Yorùbá Nation tó join APC, sẹ́yìn oṣù ọmọ Yorùbá ní kẹ́ dìde. Ẹ̀yin wèrè lèmi fi jáde síta pé ẹ̀yin ọmọ Yorùbá ń tójú wọn tí ò tó náà ń sọ. Yes, a ti pariwo tipẹ́tipẹ́. Buhari declare Sunday Igboho wanted. Manami went far away to Kútọ́nù àti Buratai kí wọ́n bá lè rí orí ọ̀fẹ́ láti gbé Sunday Igboho wálé. Thank God for the Baba Akintoye. Thank God for àwọn ọmọ Yorùbá, ojúlówó àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan. Thank God for President Talon, President Benin Republic, tí ò jẹ́ kí ìmọ̀ àwọn ọ̀tá kó ṣẹ lórí ọmọ Adéyẹmọ. Tó bá jẹ́ pé ìmọ̀ wọn ṣẹ bí wọn bá ṣe máa ṣe iná nílé yìí, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Sunday Igboho was not around more than 4 or 5 years. Ẹ béèrè lọ́wọ́ wọn pé àràwọ̀ náà dá. Kí ni ojúṣe wọn fún ìran Yorùbá? Kí ni ìgbésẹ̀ wọn fún ìran Yorùbá? Kì í ṣe wọ́n ní fún àwa tí àwa dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tẹ̀ ń wò yìí, àwọn ọmọ àlè àárín wa tá a rò pé ọmọ ọkọ ni wọ́n. Bí Sunday Igboho ṣe lórí ọ̀fẹ́ àti wálé, inú wọn ń dùn torí pé wọ́n ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn Fúlàní tó ń dógun ja ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bí Sunday Igboho ṣe lórí ọ̀fẹ́ àti wálé, inú wọn ń dùn torí orísun wọn Fúlàní ni. Inú wọn ń dùn. Ṣùgbọ́n ẹ̀yin àgbà Yorùbá lè sọ wípé ń tẹ́nìyàn bá ní máa fi jà.
àwọn bàbá wa ìgbà yà pè wọ́n kódà Boko Haram ń pa wá kí lẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣe ẹ má pa àwọn èèyàn mi mọ́ ṣó yẹ kó da ẹ̀ṣẹ̀ sí Sunday Igboho lọ́rùn. àwọn bàbá wa kan nínú àwọn dìde tí ìkan nínú àwọn bàbá àti tèmi wà lára wọn lẹ́kìtì ń bí báyìí. ìkan nínú àwọn bàbá àti tèmi, I mean the Kabiyesi and one of the Yoruba strong leaders. odidi ọjọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà lò l'Ábùjá tí wọ́n jẹ́ kán rí Buhari. ni wọn ò jẹ́ kán rí Buhari because they know pé torí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà náà fi wá. adẹ̀tún béèrè lọ́wọ́ àwọn bàbá kan wọ́n ní tó bá ti rí wọn báyìí tí Yorùbá bí mẹ́ta mẹ́rin bá ti wà papọ̀ n tó kọ́kọ́ máa wá sọ́kàn àwọn Buratai, Malami àti El-Rufai tó jẹ́ pé ibi tó wà yẹn lágbára Olódùmarè ibẹ̀ ló máa gbà kú. pé they are coming to solicit behalf of Sunday Igboho pé wọ́n ní fún wọn ní recognition. mo láyọ̀ kí mẹ́ má jẹ́ sọ pé mo láyọ̀. tàbá wá ìdí ikú tó pa bàbá Aláàfin àná ó wà nítorí pé he did not surrender Sunday Igboho to them. tí ẹ̀rí wà ẹ jọ̀ọ́ ẹ máa pàdé mi lórí YouTube lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ẹ máa pàdé mi lórí YouTube Baba Ekiti TV. so àwọn tó ń sọ pé Sunday Igboho àti àbádọ́n Yorùbá nation kò lè yé wọn. nígbà tí ògo yẹn bá búyọ tán yóò wá yé wọn ṣùgbọ́n á ti pẹ́ fún wọn. bàbá mi ọmọọba Abíọ́dún Grace Chapel ẹ kú ọjọ́ mẹ́ta ẹ fi wálẹ̀ sẹ́nu ẹ̀ ẹ ṣáà sẹ́ndì owó oúnjẹ Baba Ekiti kí wòlíì máa tọ́jú ọmọ ẹ o. bàbá mi MOB Bank mo ń bọ̀ níbẹ̀ bàbá mi. tàbá wádìí ẹ̀dá tá a mọ̀ kì í ṣe pé tàbá wádìí ẹ̀ because he was in the video. bóyá irú àkókò yìí ló yẹ kí Koiki máa gbé fídíò yẹn jáde nígbà tí Koiki thank God olóhùn ó ń padà bọ̀. tí bàbá wa Lámídì Adéyẹmí Aláàfin àná òun àti Koiki náà wà nínú palace pẹ̀lú Lámídì Adéyẹmí Aláàfin. tí bàbá yẹn sọ pé Sunday wọ́n ní mú ọ wá l'Ábùjá o, wọ́n ní mú ọ wá, wọ́n ti sọ wípé èmi nìkan ni mo lè mú ọ wá, wọ́n dẹ̀ ní mú ọ wá. tí Sunday Igboho ní bàbá ó yà ṣùgbọ́n kan tó pa mí ọ̀pọ̀lọpọ̀ inú wọn ó kú àjọ para wa ń bẹ̀ ni o pé èmi náà ti gbà tí ń bá lọ sọ́dọ̀ wọn lọ́yìn ní padà wá ṣùgbọ́n nǹkan ó ṣẹlẹ̀. Àbújá ní Sunday Igboho lọ tó padà wá yìí. wọ́n ní bàbá Lámídì Aláàfin sọ pé nígbà tó rí mi ọ̀bá burú wọ́n wà mọ́mọ́ mi lọ sí ilé ikú pé Ọlọ́run ò jẹ́ torí pé bàbá yẹn was not support their mission. náà bíbẹ̀ sí gbógun ti bàbá yẹn kò ju bí oṣù bí 2 or 3 sí 4 tí bàbá yẹn jáde láyé. àwọn ọmọ àlè tó ń pariwo lẹ́nìí níbo náà wà ń gbà yẹn. ṣé àwọn òun ṣe Yorùbá àtẹ̀gẹ́lé agbọ́tẹ̀lé tó jẹ́ pé tápà ni tó ń lo ògo Yorùbá tó fi Yorùbá ń powó tó kó àwọn ọmọ ẹ̀ síta táwọn ọmọ ẹ̀ sọ̀sọ̀kúsọ. but nígbà tí bàbá wa Ládọjà tí wọ́n náà lọ bá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà the ààrẹ akọni Oòduà incoming ààrẹ akọni Oòduà by God grace Ilé Ifẹ̀ máa mi tìtì Orísun wa máa mi tìtì nígbà tán bá fẹ́ install orú oyè yẹ pé kó ní sùúrù ìjọba tí ó rìlíìsì ẹ̀ ń bọ̀. ẹ̀yin àgbà Yorùbá lẹ́ nítorí ìrègùn la ti ń ṣoore pé yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló ti kankù nígbà ayé Buhari.
ọmọ Èkìtì kan wà, it is because he's a senior officer in Nigeria Army torí ọ̀rọ̀ sọ́gun náà fi sáàkì ẹ̀ kọ́mọ̀ bàbá máa mú àṣírí wọn. Tinubu wá débẹ̀ ó wá rìlíìsì Sunday Igboho. Tẹ́ bá jẹ́ pé ẹ ní làákàyè dáadáa, tẹ́ bá wo fìlà tó wà lórí Sunday Igboho, bàbá Olúbàdàn wà níbí báyìí, Tinubu wà níbí báyìí, Sunday Igboho wà láàrin. Bí Sunday Igboho bá tẹ̀ wá dé fìlà APC, ṣé Sunday Igboho sọ fún yín pé òun ti fi Yorùbá nation lẹ́ni? Ó sọ tí gbogbo wa dẹ̀ rí. Mo mọ̀ pé alábòsí lọ́pọ̀lọpọ̀ nínú yín, I know. Ẹ̀ ń wọ̀nà àti ba orúkọ yẹ jẹ́ ni, ẹ̀ ń wọ̀nà àti ba iṣẹ́ rere tí ọba mi ò kì í ṣe lọ́wọ́ láti bàjẹ́ ni. Ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ilé tọ́lọ́run ọba mi bá kọ́ kò sẹ́nikẹ́ni tó lè bíwó. Sunday Igboho jáde síta sọ pé I am ready to flush out terrorists from Yoruba land. N tó sì ń sọ dè nìyẹn. Ìrìn táwa sì ń rìn. Ní alẹ́ ìjẹta àlàyé mi sì bá mi sọ̀rọ̀ pé bàbá Èkìtì ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ní Èkìtì Oǹdó. Mo ní rí ní àwọn tẹ́ bá màléríà bẹ̀yẹ pé wọ́n á dẹ̀ pé wọ́n dẹ̀ fún wa ní pé lóòótọ́ ni tá a tún go back. Tá a tún sọ fún wọn pé àlàyé lóòótọ́ làwọn ará bíbá ti dé o. Wọ́n ń rí, wọ́n ń wò wá o. Wọ́n ń wọlé o. Wọ́n ń wọlé o. Ondo State ni o, ìlú Gani ọ̀gá yín ni o. Mo fẹ́ fi bọ́nà kan wọ̀nyí kẹ́lẹ̀ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ àwọn ọmọ Gani ni yẹ́ mọ̀ pé tó bá ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ yìí máa ń dètè ni. Ó ti bọ́ lọ́wọ́ wọn. Ìwọ wá jáde síta pé jagunjagun yàtọ̀ sí janujanu orí social media. Ẹ má fi Sunday Igboho wé gba Gani. Sunday Igboho ibà Gani ń jagun fún ìran Yorùbá ni, kò jagun fáwọn olóṣèlú, kò jagun fún ẹgbẹ́ òṣèlú. Ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Bàbá mi ọmọ ọba Abiodun Grace Chapel, you are from Ondo State. Ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Bíbà. Àwọn ọ̀sọ́ eléyìí akàndákẹ́ ni. A sọ láti fi dẹ́rù ba àwọn èèyàn, láti fi dẹ́rù ba àwọn ọmọ Yorùbá. Àwọn ará bíbà ti dé bíbà sí Ondo State. Àwọn ará bíbà ti dé bíbà sí Kwara State, most especially the Yoruba side of it. Tó fi kàn Èkìtì. Most especially ẹ̀yin tẹ́ wá láti Ìkọ̀lé, ọ̀rọ̀ wa ti di ojúlá alákànfin mísọ́rí ní gbogbo Ìyémẹ̀rọ yẹ Òkè Àkó. Wọ́n wà ń bẹ̀ bíbà. Ìgbésẹ̀ wo ni Gani gbé? Tí ọmọ ẹ̀ wá tó wá ń da àwọn ọmọ ẹ̀ síta, òun kò yẹ ṣogun ológun, kì í ṣogun, kò jagun òṣèlú, ó jagun fún ìran Yorùbá ni. Ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Riot ni Gani fà ní ilẹ̀ Yorùbá. Riot tí Gani fà ní ilẹ̀ Yorùbá ó dẹ̀ fi ń fèsì àwọn ọmọ Yorùbá ni. Ó dá OPC sọ́nà méjì, wọ́n wá ń dojú ìjà kọra wọn. Nígbà tán dá OPC lẹ̀ tó OPC ń gbọ̀n yànù lára Yorùbá. I was in Lagos, Mushin Olóṣàs. Ìgbà yẹn bàbá Fẹ́dé Fáṣọ̀hún ló ṣì wà. Bọ́dà mi àwòjì mi, ìjọ tẹ wá sí ilé olóyè, ó dùn mí orí fídíò mi pé ìjọ kan máa gbá máa ń Musa tí màá ọ̀gì ẹ̀, àwo fájì mi tí màá ọ̀gì ẹ̀, àti jàrí, ṣùgbọ́n mo a young man that full for wisdom. Akọ́gun Ìgbòho adáfọ́ ojú òní tìyí. Ogun wo ni Gani ti jàrí? Ogun wo? Gani ò jà kò jagun olóṣèlú, kò jà fólóṣèlú. Ó ti gbàgbé pé Gani PDP ni. Láyé Jonathan 66 billion tó gbà. Òun kọ́ 6 billion tí Gani gbà ló mú reform jáde, ló mú kílẹ̀ tí pẹ́gbẹ́ yìí, ló mú reform jáde àtàwọn tó tẹ̀lé New Era. Ló pín OPC tẹ́lẹ̀ OPC pín sọ́nà méjì ní. Àwọn kan wà pẹ̀lú bàbá Fẹ́dé Fáṣọ̀hún. Ẹ̀sùn tó fi kan bàbá Fáṣọ̀hún gbà pé bàbá Fáṣọ̀hún ṣòṣèlú.
kò yẹ kó gbé ṣọ́gù, kò yẹ pé ó gbé kó pa ṣọ́gù àtòṣèlú papọ̀ mọ́ra wọn. Nígbà tó náà wá fall to that victory, oríṣi èèyàn mẹ́ta, oríṣi ẹgbẹ́ mẹ́ta ló jáde. Bàbá Frederick Fáṣẹ̀hùn, àwọn kan jáde lára ẹ̀, wọ́n padà sí ọ̀dọ̀ bàbá Frederick Fáṣẹ̀hùn, New Era and the revolt. 6 billion tó gbà, òun kọ́ ló dà ní irú. Sunday Igboho gbowó lọ́wọ́ olóṣèlú ti today bó ti jẹ́ pé wọ́n pa gbogbo bísínẹ́sì ẹ̀rún, wọ́n ta ilé, wọ́n ta lẹ̀, wọ́n ta ilé iṣẹ́, wọ́n ta ilé epo, ṣùgbọ́n ó ṣọ́ọ̀kì yín torí pé ọmọ Adéyẹmọ padà. Ọmọ Adéyẹmọ ṣe kíni? Ó padà. We are moving forward. Lóòótọ́ we are past this through, we have done over this one, but mo sọ eléyìí, àwọn kan wà tó fẹ́ kó ìrẹ̀wẹ̀sì bá yín lọ́kàn. Wọ́n try láti borí, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ń borí. Àti ju Sunday ọmọ Adéyẹmọ náà wá lọ, ṣùgbọ́n ìtúná bá bọ̀. Wọ́n lọ sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá reject wọn. Wọ́n lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ìwọ tó onígbéraga yìí, ìwọ tó fún pẹ̀lú ìgbéraga yìí. Sunday Igboho will flush the Fulani out of Yoruba land. So he did not abandon us, don't mind them. Tinubu ṣe wá lóore. Tí Tinubu ò ṣe mo sọ̀rọ̀ kan lánàá, màá tútù sọ́nsìn. Mo ní nínú àwọn tá a rò pé èèyàn ire ni wọ́n, tá a rò pé tilẹ̀ Yorùbá náà ń ṣe, tí wọ́n ti forúkọ Sunday Igboho gba ọ̀pọ̀lọpọ̀ màálù, tí wọ́n ti forúkọ Sunday gba ọ̀pọ̀lọpọ̀ owó. A fẹ́ lọ ṣàdúrà níbi báyìí, a fẹ́ lọ ṣàdúrà nílé Sunday Igboho ló jáde síta pé ẹni bá máa gbàlú, ẹni bá máa jà fún èèyàn kì í sá wọlé, kì í sá jáde. Tẹ́ ẹ bá gbàgbé, àwa ò gbàgbé. Ẹni bá máa gbàlú kì í sá wọlé, kì í sá jáde. Ìgbà tẹ́rí pé Sunday Igboho wọlé kò sá wọlé, kò sá jáde mọ́, ó ṣọ́ọ̀kì wọn. We are moving forward. Ní ara ìjàngbara wa ní ààbò wa wà. Kí ló kọ́kọ́ fà tí gbogbo wa kọ́kọ́ jáde síta pé enough is enough. Tó bá jẹ́ pé àwọn ará bíbá wọn máa pa wá tí àwọn bàbá àti tí wọ́n máa kó AK-47 lé wọn lọ́wọ́, tí wọ́n máa kóra wọn ní repentant Boko Haram, tí wọ́n mọ̀ kó wọn wọnú sójà, tí wọ́n mọ̀ kó wọn wọnú àmì. It is better kó ní kálukú kó yan bàbá ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó dẹ̀ lọ́ máa jẹ́ fara ẹ̀ kó ní kálukú tọ́mọ ìyá ẹ̀ gbé. Security is part of our struggle, and I will announce this one to you today, and that they like it or not, we the Yoruba we are going. Ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó pé kò yé wọn mọ́, tí ò yé wọn mọ́, ó wá ń da àwọn ọmọ wọn síta. Wọ́n try, wọ́n ti ń gbọ́ fèrèfèrè pé wọ́n fẹ́ dá security, forest security ilẹ̀. Wọ́n lọ́bì títí wọ́n lọ sọ́dọ̀ àwọn kábíyèsí tẹ́tí sọ fún jọ̀wọ́ àná pé oyè yín ju àwọn ọba ẹbòmíì lọ nílẹ̀ Yorùbá, oyè yín ju àwọn ọba ẹbòmíì lọ nílẹ̀ Yorùbá, oyè yín ju ọba ẹbòmíì lọ nílẹ̀ Yorùbá, oyè yín ju ọba ẹbòmíì lọ nílẹ̀ Olúwa. Ẹ kò lọ kán lọ kó sódà àmàdà fún yín, oyè yín ju ọba ẹbòmíì lọ nílẹ̀ Yorùbá. Àwọn ọba yẹn lọ ń bá sí mo ní 1 million soldiers ọmọ ogun, mo ní bí 50,000 ọmọ ogun l'Ondo, kókó wọn ti tà ń sìn. Gani claim that he is from Ondo State. The Boko Haram, they are in Ondo State now. Kókó wọn síta náà kán lọ fèsì àwọn tó wà ní Ondo, mo gba kọ́ ń bẹ̀ lénìí, mo ti gba kọ́ ní Ondo State lénìí. Gbogbo Ọ̀wọ̀ Ondo, àwọn oko, àwọn ìlú oko dìlú tó wà ní gbogbo agbègbè Àkúrẹ́ dé Ìlaramọ̀kín,
from Ọ̀wọ̀ going to Benin gbogbo both left and right yẹ làwọn ará bíbá yìí ti wà back to Ekiti State Gani kí Gani kó tẹ̀ wá dán wò káwárí kó wá dán wò káwárí ní state ti Sunday Igboho ti jáde gbogbo Ìbàràpá Ìgàngán ni wọn tó máa sọ story wọn à lè gbàgbé láyé pé ọmọ kan jáde nígbà táwọn Fúlàní fẹ́ fún wọn lọ́fun pa ó gbà wọ́n lẹ̀ let your ọ̀gá come out torí ẹ̀rí kankan Sunday Igboho ti àbádọ́n wọn o Sunday Igboho ti jẹ́ olóṣèlú o he did not collect any kobo kọ́lọ́n kó fún mi lórí ọ̀fẹ́ tó bá tún di next week mo tún ń lọ bẹ̀ Tiwa ni Igboho ọmọ aládìgún ọmọ aládé ládé Aláàfin Ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin ọmọ aládé ṣẹṣẹ fún tẹ́ ẹ bá ti lójúlówó ọmọ Yorùbá nínú ìwà àti nínú ìṣẹ̀lẹ̀ tí máa mọ̀ olóore Sunday Igboho ní Tinubu torí bó ṣe wà lájò wọ́n ti gbogbo tí ọmọ ọlọ́mọ ní wọ́n ti tà á wọ́n tà títí tí wọ́n ta lé epo torí pé ó ń jà fún ìran ẹ̀ àwọn ìran ẹ̀ tó ń jà fún ni o kì í ṣe Fúlàní ló wá ta lé o ló wá ta olé ló ta lẹ̀ o ló ta ilé iṣẹ́ ló ta lé epo àwọn Yorùbá ẹgbẹ́ wa náà ni tí wọ́n rò pé Sunday Igboho ò lè padà wálé mọ́ ó dé sí wọn lọ́rùn tẹ́ bá rántí ní ọjọ́ kan láàrin oṣù tó kọjá yẹ a wà lórí prógámù Ìyá Mi Yorùbáwùyí ní wèrè kan pọ̀ tó bá ṣe é ṣe tí Sunday Igboho bá lórí ọ̀fẹ́ àti padà wá ẹni kó má dá sí kankan tó ẹni kó má dá sí tó kàn tí ò kàn mọ́ kó ṣàdára jókòó jẹ́jẹ́ kó máa ṣe bísíǹsì ẹ̀ àwa bẹ̀rẹ̀ sí ń fún lóhùn pé kí ni ohun tí ò kàn Sunday Igboho tó ń dá sí lórí ọ̀rọ̀ ilẹ̀ àṣẹ wọn ti talẹ̀ ọmọ ọlọ́mọ lọ so kó wá dé kó dẹ̀ dákẹ́ kó máa wòran Tinubu tí lẹ́kùtẹ́ àti kankan tá a ṣí tí bàbá Ládọjà dẹ̀ lọ́bẹ̀ lọ́wọ́ kan tó dẹ̀ ní yọ̀ǹda Sunday Igboho fún mi tí Tinubu dẹ̀ káwọ́ sókè tó dẹ̀ ní máa gba ọmọ ẹ̀ lélẹ́yìí Sunday Igboho gbọ́dọ̀ dé kó máa ṣépè fún Tinubu àbí ẹ ti ya wèrè Igboho will never abandon the Yorùbá race torí bàbá Tinubu gan ti mọ̀ pé ń tá a fà tí ò já tó ń pè ní nọ́mọ̀ ní Nàìjíríà bàbá Tinubu gan ti mọ̀ wípé ó ti wọ̀ ọ́ ṣé bọ́ náà fún wa ní on the 28 pé ká máa palẹ̀ mọ̀ pé wọ́n ń kógun bọ̀ yìí màmá mi Esther Adétóhun Ewétúgà JP ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta màmá mi abiyamọ tòótọ́ kò ní sú yín kò ní rẹ̀ yín o ẹ̀yin àgbà Yorùbá náà lẹ́jọ́ sọ pé ọgbọ́n la fi ń pàmùkùrù pẹ̀lẹ́ lọ́gbọ́gbọ́n because the northern leaders wọ́n ti kó AK-47 lé ọwọ́ àwọn ọmọ wọn that is why náà fi ní orí ọ̀fẹ́ láti máa threaten ilẹ̀ Yorùbá ohun èmi rò pé ohun tó yẹ kí gbogbo wájọ́ máa pariwo rẹ̀ pé bàbá Tinubu ẹni bá rí fídíò bí táwọn ọmọ Fúlàní yẹn ti kó AK-47 dání tètè ń pàrédì ẹ̀ pẹ̀lú gbogbo ọta pẹ̀lú gbogbo èròjà wọn ká máa sẹ́ndì ẹ̀ sí àwọn tó wà lókè pé ṣe rí táwọn bàbá wọn ṣe ti fún wọn ṣe rí táwọn bàbá wọn kólé wọn lọ́wọ́ kán bá lè rí ilẹ̀ wa gbà ṣé ẹ̀yin bàbá wa ọmọ àwòrán ní bàbá Tinubu ẹ̀yin bàbá yìí ẹ padà lọ sọ́dọ̀ bàbá Tinubu ẹ gba àbólẹ̀ Yorùbá tí a bá ti rí orí ọ̀fẹ́ láti gba àbólẹ̀ Yorùbá we are finished then ṣùgbọ́n ẹni tí ò ní kankan ṣe tí ń pera rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò oore mélòó ló ṣe fún ìran Yorùbá oore mélòó Fúlàní wà ní state yẹn ní Ondo state now tí wọ́n ń threaten ẹgbọ́rọ̀ tí wèrè ara àwọn ọmọ ètò dàtí ta ẹgbọ́rọ̀ tó sọ ló ti sọ fún yín Gani gan mọ̀ pé àṣírí ń bẹ lọ́wọ́ mi ó lè Sunday Igboho ti gbowó ní when you these Igbo people why did not mind your own business leave the Yoruba alone. If Sunday Igboho abandon us and collect money, so be. Nnamdi Kanu yín
tí wọ́n fowó tàn láti London lọ sí Kenya. Ẹ̀yin G49 yẹn ojú òní tì yín. Nnamdi Kanu owó àtobìnrin náà fi tàn wá sí Kenya. But nínú cell wọ́n á kọ́ọ̀bù Sunday Igboho lọ́wọ́ tẹ̀sẹ̀ with 500 million twice. After that one they come with 1 billion. He rejected it. Later wọ́n wá fún ní black check pé kó kan tó fẹ́. This man said that òun ò lè ta ìran òun torí owó. Never jáde síta sí has abandoned the Yorùbá race. He has abandoned ẹ ti ya wèrè. Ngbà tí Sunday Igboho ò sí lé fódìdí ọdún 5 kí ni ẹ̀yin àti bàbá yín Gani ṣe àtẹ̀yìn ọmọ àlè tẹ́ ń sọ̀tọ̀kùsọ. Gani la kọ́kọ́ lọ bá nígbà tí ṣọ́ọ̀gù ìbẹ̀rẹ̀ tí àwọn Fúlàní ń pààyàn ní ilẹ̀ Gàngán tán ń pààyàn lẹ́kìtì tán ń pààyàn lóńdó. Ngbà yẹn ló ní ká kọ́kọ́ lọ wá 20 billion kan fi strategize kan fi ya gbogbo máàpù ilẹ̀ Yorùbá. But nígbà tán lọ sọ́dọ̀ Sunday Igboho did not ask for 60 kobo. Immediately ó wọnú action lọ. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Gani pápátá ọmọ àlè ilẹ̀ Yorùbá nìyí. Ọmọ àlè. Tẹ́ ẹ bá ṣe ọmọ àlè Yorùbá ìtukùtù tẹ́ ń tú lẹ́nu ẹ̀ ní máa tú. Ẹ máa gbọ́. Jagojago ní Facebook. Ó fi wé jagojago fisika. Ó fi Sunday Igboho fi wé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Abiodun Adams Sunday bàbá. Jẹ́ ń gbọ́. Kárí yí pẹ́ o. Ta ló fi Ìbà Gani Abiodun Adams tó fi wé Sunday Igboho? Jẹ́ ń gbọ́. Ó yàtọ̀ síra wọn kò jọra wọn o. Kò jọra wọn o. Ìbà Gani Abiodun Adams kò kí sọ́jàkúta fáwọn olóṣèlú o. Jagojago. Ìbà Gani Adams kò kí ṣe jagunta fáwọn olóṣèlú o. But nígbà ayé Jonathan ó gba 6 billion. Owó tí Gani ná lẹ́ni níbo ló ti rí. Gani was one time a carpenter ní Babalola Street ní Ìtìrẹ́ Ìkàtẹ́. Èmi ń gbé ní Olúṣọ̀gá níbi Olúṣọ̀gá Street stroke off Àlàáfíà níbi tó ti dá OPC ilẹ̀ gangan. Táwa bá ń ta draft Gani máa ń dúró máa ń wò wá ni. Ṣé bó fẹ̀rù gbàbùkún ni ìwọ security ilẹ̀ Yorùbá táṣẹ̀ ń pariwo fún lẹ́ni. Táṣẹ̀ sọ wípé ẹja dá organization kan lẹ̀ that will secure the Yorùbá forest. Àwọn bàbá Dr. Fẹ́dí Fáṣẹ̀hùn wọ́n ti rí ìran ohun tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ti rí tipẹ́tipẹ́. Now bàbá mi fi introduce Oòduà People's Congress. Tẹ́ bá dẹ̀ rí lẹ́nu gbà táwọn bàbá yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Wọ́n bí Ìbò dá ńgbà yẹn lóhùn kó máa sọ pé Lagos is no man's land. Wọ́n bí Ìbò dá kó tajà fèkì fọ́mọ Yorùbá torí ó ti mọ̀ pé ó máa jìyà pé that Yorùbá will go and call OPC àwọn jẹ̀ ní OPC wa. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ tí ìran Yorùbá sùn àsùnpara nígbà tí ìran Yorùbá sùn ọ̀tá sì wá ó sì fún èpò sí àlìkámọ̀. Nígbà tí ìran Yorùbá sùn Gani ọmọ àlè sì wá ó sì fún èpò sí àlìkámọ̀ lẹ̀ Yorùbá. Immediately he started the rubbish. Tí OPC pín sí méjì tí OPC di yẹ́lẹyẹ̀lẹ lódì kan máa fi OPC lọ máa gba girlfriend. l'OPC wá lose focus wọ́n lose mission wọ́n lose target wọn gbàgbé torí tó fi dá OPC lẹ̀ pé they found this organization because of the Yorubas. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló dẹni tó lọ ń gba owó lọ́wọ́ Jonathan 6 billion. Iléeṣẹ́ wo ni Gani ní tó dálẹ̀? Lórí mo rántí nígbà tí wọ́n fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nínú interview tó máa ṣe ó ní bàbá wa Moshood Káṣí máa wọ láwálá rí owó láti lo ipò yìí. Ó ní wọ́n ṣàmọ̀ pé òun ò ní owó ní títí òun nígbà yẹn kò tí ì rí owó Jonathan gbà. And moreover bọ́dà mi kan analyze ọ̀rọ̀ kan tí mo dẹ̀ rí pé lóòótọ́ ni
lóòótọ́ àwọn tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò bọ̀ bí ò tiẹ̀ kàn wá ní Èkìtì ń bíbà yìí tí ò kàn wá ní Oǹdó tí ò kàn wá ní Ọ̀ṣun tí ò kàn wá ní Ẹ̀gbá tí ò kàn wá ní Ìjẹ̀bú tí ò kàn wá ní Ìbàdàn tí ò kàn wá ní Èkó àwọn tó ti ń jẹ́bọ̀ they are warrior ṣùgbọ́n nígbà tó dórí bàbá wa Akíntọ́lá Adégòkè Akíntọ́lá ó di oyè fẹ́fẹ́ honorary chief ká ẹ jẹ́ ká fi oyè yìí bu ọlá fún bàbá wa Adégòkè ṣé Adégòkè ní Akíntọ́lá was not a warrior from them to Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá kì í ṣe jagunjagun ogun wo ní Gàníjà bàbá mi kan ti kọ́ sí báyìí pé ó kó àwọn tọ́gì lọ sí Ọ̀wọ̀ disorganize Ọ̀wọ̀ he was not a warrior and Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ìlú 5 péré ní Ọ̀yọ́ tó wà lọ́ndà ẹ̀ n tó ń fọ́ wọn lórí ni pé wọ́n gbọ́ gbẹ́nẹ́sọ̀ n tó ń fọ́ wọn lórí ni pé Ààrẹ akọni Oòduà cover all the state dé Ẹdó ni dé Kogi ni dé Ìgbómìnà ní Kwara state ni tí Ọlọ́run ọba mi ń fi yọ̀ǹda àní ẹgbẹ́lé ayé ṣe rere Ìgbòho did not àwa sọ olé Sunday Ìgbòho di headquarter ni bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ báyìí délé Sunday Ìgbòho náà ẹ mọ̀ pé headquarter ni Sunday Ìgbòho will never abandon us torí bàbá Tinubu náà ti mọ̀ pé ẹran tán fà tí ò já náà pè ní náà mọ̀ ṣé Àtíkù ní kí Sunday Ìgbòho máa praise àbí Peter Obi tí àwọn ẹran ẹ sọ pé Lagos belong to them Ìjẹ̀bú Igbó belong to them pé Ilé Ifẹ̀ belong to them tẹ́ńdárúkọ ìlú kàkàkà Ògbómọ̀ṣọ́ belong to them láyìn ní kí Sunday Ìgbòho máa praise tí wọ́n ṣe inú dídùn sí bí Sunday Ìgbòho ṣe lórí ọ̀fẹ́ àti wálé kò lè yé yín ẹ mú àṣeyọrí kan tí Gani ṣe nílẹ̀ Yorùbá ẹ fi wọn wá. ẹ má fi wé Sunday Ìgbòho ibi tó ti máa jẹ tó ti máa mú ló wá o. Let me tell you one thing ó méjì account tí federal government tí wọ́n ti pa mọ́ Sunday Ìgbòho lọ́wọ́ ni bí o ṣe tún rí orí ọ̀fẹ́ láti wọnú àkáǹtì yẹn àwọn ojúlówó ọmọ Yorùbá mọ̀ pé ilé dúró tán kò túráde táwa bá tún pé olóyè mo nídìí kan bábábábá ní ẹ fún mi níbi 30 minutes bẹ́ẹ̀ ó máa sẹ́ndì owó ni òun ń ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí ni Gani àmọ́ Sunday Ìgbòho délé ìyá délé bàbá ó ní oríkì Àdìsá ní oríkì Àdìsá ní orísun àwọn ọmọ aládé ṣẹṣẹ fún oríkì la fi mọmọ ọkọ ó ní oríkì kì í ṣe àyálò níbo lórísun Gani ọmọ ọkọ ó yàtọ̀ sọ́mọ àlè aláṣẹ ti yàtọ̀ sí aláṣeyọrí lóòótọ́ àti lódodo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ má gbé Gani sẹ́gbẹ̀ẹ́ Sunday Ìgbòho ààrẹ ó jura wọn lọ ààrẹ akọni Oòduà ó ju ààrẹ akọni ó ju ààrẹ Ọ̀nà Kakanfò ànìní Ọ̀yọ́ ó yẹ káwọn ọmọ Ọ̀yọ́ ọ̀rìnjìnà jáde síta kán wá pàtàn fún Gani Adams pé aṣọ ẹnu ọ̀nà gate man Aláàfin Ọ̀yọ́ in the olden days ní ààrẹ Ọ̀nà Kakanfò pé nígbà tá Aláàfin bá lọ sójú ogun kó máa secure kó dúró bíi ṣé CSO lẹ́wọ̀n ẹ̀yìn olóyìnbó ń pè é chief security officer ní palace Aláàfin Ọ̀yọ́ kí ogun má bàa kó ìyàwó àtọmọ kí o gbọ́ mi ogun mélòó la Aláàfin Ọ̀yọ́ jà ogun mélòó ní ààrẹ Ọ̀nà Kakanfò jà ogun mélòó ni Gani jà nílẹ̀ Yorùbá tàbí ó kẹ̀yìn àwọn ọmọ Yorùbá síra wọn tán para wọn bí ẹni pẹran mo ti gbàgbé orúkọ máa tẹpa ní Ìbàdàn yìí torí pé ìyẹn sọ pé òun ò lè bìtẹ́ẹ̀dì ilẹ̀ Yorùbá hàn
ilẹ̀ bàbá òun ó pa. Now ẹ̀yin tẹ́ ń pẹ́lẹ́ lóògùn òjò kó tiẹ̀ lọ́kọlù wọn l'Ondo state ní state tó ń claim pé ibẹ̀ lòun ti wá táwa bẹ̀ ti mọ̀ pọ́ ọmọ tápà ní ẹni tí ò dálé bàbá ẹ̀ mọ̀ ọ̀gá yín ò dálé bàbá ẹ̀ mọ̀ kó lọ́kọlù wọn ní Ondo state pé òun gbọ́ pé àwọn Fúlàní wọnú wọn àbíbà yìí àfi kí wèrè máa gbọ́ pakiri kó máa wọṣọ funfun. Ẹni tẹ́ ẹ pè ní olórí jagunjagun tó sọ tán the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò promote the culture of Yorùbá land ṣé oyè tó fi jẹ́ nìyẹn ṣé oyè tó jẹ́ ẹni tó ló ń doyè jagunjagun Ọ̀yọ́ tó wá ní òun gbọ́ Agbáṣàga òun promote culture ṣé ibà Agbáṣàga ṣé kò yàtọ̀ sí warrior? Sunday Igboho stand as a warrior till today táwa dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn tó dẹ̀ dúró pé irọ́ ọ̀sẹ̀ yìí àbí kí ṣe kí n tún kà fún ni I'm ready to flush them out in Yoruba land. I'm ready to flush them out in Yoruba land. Àti bú àwọn bàbá yìí àtàwọn ọba ìyà àsìkò tó yẹ ká pè wọ́n wá lérè ohun tí àwa rí tí àwa fi ń pariwo ká sọ fún wọn lóòótọ́ kìí ṣe gbogbo wọn ló máa gbọ́ ṣùgbọ́n lára wọn inú wọn náà ọ̀pọ̀ inú wọn náà máa gbọ́ nígbà tí ìjì Nàìjíríà bá jà wọ́n á mọ̀ láfi sọ fún wọn wípé sáà kò sọ̀rọ̀ tẹ́ lè bá Fúlàní ṣe ikú náà máa fi ń gbẹ̀yìn fún yín. I'm still using the MKO Abiola as a example pé wọ́n fi Abiola ṣe scapegoat bí Abiola ṣe bá wọn ṣe papọ̀ tó fowó bá wọn ṣe tó fi ìní ẹ̀ bá wọn ṣe tó fi ìmọ̀ ẹ̀ bá wọn ṣe kí náà fi gbẹ̀yìn Abiola ikú òjijì pé tá a bá ń sọ fáwọn bàbá yẹn pé ẹ padà lẹ́yìn wọn we produce one of the greatest lawyers Chief Olú Ọ̀nàgorúwà bàbá Gani Fáwẹ́hìnmí sọ wípé àwọn tó ń bá ṣe yìí don't go there. The appointment tó fẹ́ gbà lọ́wọ́ bàbá Abacha don't collect it don't take it. Olú Ọ̀nàgorúwà ò gbà ńgbà tó gba appointment yẹn tán ọmọ ẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà tí bíi títí ẹ̀ náà kọ́kọ́ pa bàbá yẹn ní stroke bí stroke yẹn ló pa bàbá yẹn. Kò sí ìran àgbààgbà ilẹ̀ Yorùbá tó bá àwọn Fúlàní rìn tí wọn ò jìyà tí ò jẹ́ pé ikú òjijì náà fi pa wọ́n. Tá a bá ń bá wọn bàbá wa sọ they will know that we love them. But it is better for them to love their own father's land than the Fulanis. Kí ni oore tí Gani ṣe fún ìran Yorùbá? Gbogbo ewèrè tó ń sọ̀rọ̀ yìí o ó lè jẹ́ ilé bàbá ẹ̀ ló ń gbé o ẹ mọ̀ torí pé ìta ni mo wà ní ẹ̀ lè rí picture dáadáa ó lè jẹ́ ilé bàbá ẹ̀ ló ń gbé. Majority of them ní every Tuesday ní Gani ń rédíò owó lórí wọn 50,000 naira gbogbo àwọn coordinator sóǹkọ̀ọ̀kan tó bá ti ń lọ sí Ìkẹjà lọ́dẹ̀ kan fẹ́ lọ ṣe meeting bó bá ṣe ń wọlé ó gbọ́dọ̀ máa sọ 50,000 naira owó coordinator rù. Sunday Igboho did not collect any money for us. Bí federal government Nàìjíríà ṣe sísì owó ẹ̀tọ́ àwa sì tún gbowó lọ́wọ́ ẹ̀ ní. Bàbá ibi tí ní kí lọ yẹ mi ò mọ́tò wa kíní kankan á ní ẹ̀yà èlò ló wà náà yẹn ẹ lọ yá bọ́ọ̀sì á sẹ́ndì owó ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ní kì í ṣe ọ̀rọ̀ bísínẹ́sì títí ẹ̀. So Sunday Igboho ẹ mọ́ gbèsè gbẹ Gani ọmọ ọkọ ojúlówó ọmọ ọkọ pọ́nbélé ní Sunday Igboho Gani Adams Ganiyu Adamu Àtọ̀húnrìnwá ni sẹ́yìn Yorùbá kan akànwó dàgbà ni ọmọ Àtọ̀húnrìnwá ni ẹ̀yin àgbà Yorùbá lẹ́dẹ̀ sọ pé ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́ ìrìn àjòjì àtẹ̀ gìrìgìrì tí pọ̀ tó ẹ lọ́ máa wọ̀pọ̀ wá bí Sunday Igboho bá jọ APC kí ló kàn yín ṣé Gani ò bá 6 billion ńgbà ayé Gani ayé Jonathan tó ló ń fẹ́ fi ṣọ́ pipeline and Sunday Igboho did not request àwọn kan gbé jáde nínú àwọn ọmọ Gani ẹ wo Sunday Igboho ló lọ yẹ o ó lọ síbi convention APC Ramadan Babaládọjà ló dẹ̀ ń lọ nígbà tí Sunday Igboho jáde ibi inú àwa kan ṣe ń dùn nínú àwọn kan ń bàjẹ́ torí pé wọ́n mọ̀ pé ògo dé ìmọ́lẹ̀ dé òkùnkùn wọn gbọ́dọ̀ paramọ́
kí ni Gani ṣe fún ìran Yorùbá ẹ jẹ́ kí n fọ̀rọ̀ ẹ̀ mú kókè. sábà kò ti sápò lé tipẹ́tipẹ́ ọ̀sẹ̀ wọlé ní ọgbẹ́dọ̀ tuntun nǹkan ṣe ọdẹ wọ́ọ́rù. torí nígbà tó lọ bó ṣe lọ àwọn ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn ẹ̀ òun náà ń bẹ lẹ́yìn ọmọ Yorùbá ṣé nígbà tó dé orí ọwọ́ ebi ń bẹ ni Ọláwálé Ọláwíyọ welcome sir ṣé orí ọwọ́ ebi lára Sunday Igboho Sunday Igboho yìí ṣe alátọrọ jẹ àwọn tó bá súnmọ́ Sunday Igboho wọn á mọ̀ wípé kò fálù ọ̀rọ̀ ayé yìí nígbà tá a lọ ṣòkú ìyá wọn ní Ìgbòho ó ní ilé tó wà méjèèjì tó wà ní Súnkàrà bó bá wù wọn kan wá jó ó ní ilé ayé ló ń bá ilé ayé lọ ló máa filẹ̀ sí ó ní nǹkan kan tó jẹ́ wípé òun lè mú padà sọ́run òun náà ní là ẹ̀kẹ́ òun kò sí Sunday Igboho lè fún yàn kò sí Sunday Igboho lè yọ̀ǹda so Sunday Igboho yìí ṣe lébi bíi ti Gani Sunday Igboho yìí ṣe lébi bíi ti Gani torí owó àti mo fẹ́ jẹ́ èèyàn ní Gani ló fi ajáàkì OPC mọ́mọ́ bàbá oníbàbá lọ́wọ́ so ó yàtọ̀ síra wọn ó yàtọ̀ ẹ fẹ́ máa fi kú wé oorun Sunday Igboho ti ṣiṣẹ́ má lè gbàgbé ní Ìbàràpá ó ṣiṣẹ́ má lè gbàgbé ní Èkìtì wa yìí ó ṣiṣẹ́ má lè gbàgbé ní Èkìtì wa yìí mo máa ń sọ dáadáa I call this man around 9:30 pé sáà information wà lọ́wọ́ mi pé àwọn yẹn ti wọlé báyìí tí ìlú yẹn ti tẹ́tí sákúrò lérí àìkọ́lé lókù gọ́ọ̀mẹ̀ntì yẹn náà ni ó kàn ní bàbá Èkìtì mo ní bẹ́ẹ̀ ni ó ní èso òkè nígbà tí mo dárúkọ ìlú yẹn pé òun á sọ fún pé ṣé lẹ́gbẹ̀ẹ́ bíbẹ̀ mo ní bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀ẹ́ bíbẹ̀ mo ní bẹ́ẹ̀ ni nígbà tó máa di bí 1:30 ló pè mí pé bàbá Èkìtì àwọn ti wà lẹ́kìtì mo ní bàbá kò sí ọlọ́kadà tó máa gbé mi láago kan oníkè má wọ́ọ̀rì nígbà tó máa di ẹ̀sà kílètò 2 ọ̀nà àwọn ti parí iṣẹ́ àwọn ti padà lọ sí Ìbàdàn nígbà tí máa dé bẹ́ẹ̀ lóòótọ́ láàárọ̀ ọjọ́ kejì àwọn ìlú yẹn ń kọrin àwáyìn ọ́ ni bẹ́ẹ̀ ló ṣe ní Ondo State let the Gani go to Ondo State now kó lọ sí Ọ̀wọ̀ tàbí Àkókó wọ́n Fúlàní ń pa wọ́n ní Àkókó níbi tó claim pòun ti wá kó lọ flush wọn out ń bẹ̀ àfi kó jókòó sékòó kó máa wọ agbádá gẹrẹgẹrẹ káàkiri kó ń gbé ọ̀pá ọ̀ràn ọ̀pá olórí burúkú gbogbo bẹ́ẹ̀ ṣe ní ṣe Ìbà Gani Adams ó ní ọmọ ní ilẹ̀ gómìnà wọ́n pọ̀ wọ́n lé ní 5,000 Boko Haram máa ń pa yín bẹ́ẹ̀ nípa náà àmàrí oyin kankan jáde yẹ̀yẹ́ ìmọ́lẹ̀ yàtọ̀ sókùnkùn ìmọ́lẹ̀ ní Sunday Igboho ìmọ́lẹ̀ ní Sunday Igboho òkùnkùn ní Gani ní ilẹ̀ Yorùbá ẹni kì í ṣe àwò nígbà tí ìròyìn yẹn jáde síta pé Sunday Igboho is coming back home ìròyìn yẹn jáde ní ọjọ́ Friday pé Sunday Igboho is coming back home President Bola Ahmed Tinubu have released Sunday Igboho to baba Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ògówọ̀lú Iyọ̀wọ̀lú Ìdùnnúwọ̀lú Ládọjà pé Sunday Igboho is coming back home kábíyèsí ìlú mẹ́ta ní Èkìtì níbẹ̀ ló kọ́kọ́ pé mi pé bàbá Èkìtì kí ló ń ṣẹlẹ̀ pé ṣé kìí ṣe pé ogun ti bẹ̀rẹ̀ ni mo ní kí ló ṣẹlẹ̀ sà kí ló ṣẹlẹ̀ tẹ́ ní pé ṣé kìí ṣe pé ogun ti bẹ̀rẹ̀ ó ní àwọn ará bíbẹ̀ wọ́n ń pààkì ọ̀kadà àwọn mẹ́yìn J5 wọn tán sápadà pé wọ́n ń wọnú Kogi State lọ́nìràyè mo wá ní bàbá ṣẹ̀yẹ̀ tí gbọ́ ni pé mò ń gbọ́ nísì kan sí pé wọ́n ní Sunday Igboho máa dé padà pé bàbá Ládọjà ti lọ gba kọ́kọ́rọ́ yẹ lọ́wọ́ bàbá Tinubu làwọn akẹ́yìn tó ń bẹ bàbá Ládọjà kó bá wa gba kọ́kọ́rọ́ ààbò ilẹ̀ Yorùbá ègé lọ́wọ́ bàbá Tinubu kábíyèsí ló ní ṣe bó ní nọ́mbà ọ̀gá ẹ̀ lọ́wọ́ pé kọjá confam bí mo ṣe pe aláyé báyìí ó ní bẹ́ẹ̀ ni bàbá Èkìtì ẹ kójó pàdé mi ní ọjọ́ Monday mo pe bàbá yẹn pé padà pé bẹ́ẹ̀ ló ṣe rí bàbá mi ọjọ́ Monday tá à ń lọ sí Ìbàdàn fẹ́ lọ kójó pàdé ìmọ́lẹ̀ àìmọye àwọn Fúlàní tá a rí tán sáwọgbó lọ gbogbo agbègbè tí mo wà yìí odidi ọ̀sẹ̀ méjì oṣù kan ló fi mọ́ gbogbo February yẹ àgbúrò wọn ládùúgbò yìí torí pé wọ́n mọ̀ pé
bí kìnìún bá yọ sẹ́ranko jìnnìjìnnì gbẹ̀dọ̀ mẹ́ranko ni Ìgbòho yọ sí Gani ń tọ̀ sára ni ó jura wọn lọ Sunday Ìgbòho kì í ohun tó máa jẹ́ ti jiná ohun tó Sunday Ìgbòho máa jẹ́ ti jiná so ẹ̀yin ọmọ Yorùbá bàbá mi kàn ní kí n má play olórí burúkú voice yẹn mọ́ ókè mi ò play ẹ̀ mọ́ ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ má ṣe jẹ́ kí wọ́n tàn yín jẹ o ẹ̀yin náà lẹ sọ wípé yìnyínyìn kẹ́ni ó ṣe mí o ẹ má jẹ́ kọ̀rọ̀ wá dàbí àwọn ọ̀rọ̀ ará bíbá yìí o ẹ má jáde lọ́jọ́ Monday ẹni bá ti jáde lọ́jọ́ Monday ẹ pa ẹ mú so òun finú méjì inú mẹ́ta ń bá wọn lò owó ló wá lọ sí Kẹ́yà o lọ́mọ Yíbò Nnamdi Kanu tán ní ti ẹ mọ̀ pé these Fulani they know that the only problem they have is Yorùbá pé so ẹni àgbàlagbà Yorùbá tó bá jáde síta pé ó fẹ́ la ojú Yorùbá tí wọ́n bá ti lórí ọ̀fẹ́ àti pa wọn parọ́ mọ́ ló fi ní Sunday Igboho gba bíi 50 billion àbí 60 kìnnìkan billion ní iye ṣé Sanusi former emir of Kano ẹ má dá wọn lóhùn gẹ́gẹ́ bí program tí mo ṣe lánàá pé ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé ọgbọ́n ju agbára lọ alágbára máa ń lérò bàbá ọ̀lẹ alágbára máa ń lérò bàbá ọ̀lẹ Sunday Igboho sọ pé I'm ready to flush them out in Yorùbá land ṣé ló yẹ kí gbogbo wa máa bá wa rawọ́ ẹ̀bẹ̀ fún bàbá Ládọjà àti wá rí bàbá ọba Ládọjà the Olúbàdàn of Ìbàdàn land pé onítìjú ló jẹ́ fún President Bọ́lá Ahmed Tinubu kan tó bá wa lọ sọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ń kí aláṣẹ ti kú oríire o aláṣeyọrí náà máa kí kú oríire pé ó kù náná ní lẹ́yìn àgbálẹ̀ Yorùbá ní ìbọn ró pé we need to secure the Yorùbá land ṣe gbọ́ mi kí àlàbọ̀rùn má bàa di ẹ̀wù mọ́ wa lọ́rùn mò ń sọ mi mọ̀ pé bó ṣe rí lé ọ̀dọ̀ wa lẹ́kìtì bíbáyìí ló ṣe rí ní Ọ̀yọ́ ló ṣe rí ní Ògùn ló ṣe rí ní Ọ̀ṣun the 75% àwọn tó gun ọ̀kadà ní Èkìtì today most especially the state capital they are Fulanis the most 75 or let me say 65 àwọn tó ń tajà ní ẹ̀bẹ̀ bá títì ní Adó Èkìtì ní Ìfàkè Èkìtì ní Ìkọ̀lé Èkìtì ní Ìkẹ́rẹ́ Èkìtì ní Ìyìn Èkìtì Ìgèdè Èkìtì Arámọkọ Ẹ̀fọ̀n Àlàyé Ìjẹ̀rò Ìpótì Ayétòrò tó fi dé Mọ̀bà tẹ́ bá tún kò ní Mọ̀bà tẹ́ bá ń bọ̀ tó fi dé Ilé Ìṣà nígbà tá a travel last mo lórí ọ̀fẹ́ àti gba Ilé Ìṣà tó ń ta bẹ́ẹ̀ bá tòmátò lọ́dọ̀ ẹlòmíì ẹ bá watermelon ẹ bá cucumber they are all Fulanis tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló kó ọjà sẹ́bà títí bẹ́ẹ̀ tí àwọn káṣù bá dé wọ́n dá ọjà ẹlòmíì nù tó bá ti rí pé Fúlàní ni wọ́n máa dọ̀jì wọn ni wọ́n dára àbádọ́ wọ́n ti sọra wọn di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Now thirdly kò sí city ìlú àgọ́dìlú abúlé oko ní ilẹ̀ kòtò òjíire tí àwọn ará bíbá yìí ò sí ojúlé alákànfẹ́ mẹ́sọ́rí ètàn gbé wáyẹ wọ́n fẹ́ mo ti sọ pé wọ́n fẹ́ sọ wá di ọ̀tá olóore wa ni wọ́n fẹ́ kí Sunday Igboho sọ wípé ókè o mi ò tí ì ṣòṣèlú ẹ tí ní mò ń ṣòṣèlú ṣé kí n wá jáde síta kí n máa bú bàbá Tinubu ni mo yọwọ́ nǹkan wá nìyẹn àwọn òdèrè wọn rẹ́dì adẹ́tẹ̀ ní Gani we the Yorùbá must not allow Gani àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn láti dá wàrà wa nù Gani ò lè fún wàrà o ó lójoojú wèrè lọ gbogbo ìgbà tó ń dá ráyọ̀tì ilẹ̀ lẹ́kọ̀ọ́ yẹ máṣíìnì Jaguar ẹni tó ń gun máṣíìnì Jaguar yẹ ti pè mí òun yẹ gbogbo wọn ṣe ń jà ìyá wà lórí kẹ̀kẹ́ máṣíìnì Jaguar yẹ tá stand by tí máṣíìnì àwọn máa ṣiṣẹ́
tí Gani tó bá ti pọ́ ó dé ṣùgbọ́n yìí tó bá ti bẹ́ lérí ọ̀kadà yìí ó sá lọ nìyẹn tí mo ní àwọn ẹlẹ́rìí tó pọ̀ ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu mi nípa Gani confam ni authentic ní gbẹ̀lú original ní pẹ̀lú so Sunday Igboho ìmọ́lẹ̀ ni Gani òkùnkùn ní ilẹ̀ Yorùbá òkùnkùn ni he turned that OPC ó yẹ ká ní security kan tó máa jẹ́jẹ́ ní Yorùbá ó yẹ ká ní security kan àwọn bàbá wa ti dálẹ̀ already but Gani hijack it turn into private security business títí ẹ̀ tó ń fún àwọn ọmọ wèrè tẹ́ẹ̀rí tó ń kó aṣọ sọ́run tó sọ pé ààrẹ ń pè ọ́ òun défá ní 30,000 naira owó oṣù àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí àwọn elébi tẹ́ bá ti rí ìmọ́lẹ̀ máa ẹ̀ mọ ìmọ́lẹ̀ yàtọ̀ sí òkùnkùn ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ Yorùbá ohun tí mo fi bẹ̀rẹ̀ program lọ́dún yìí ni pé ẹ jẹ́ ká dá irọ́ mọ̀ ká dá òtítọ́ mọ̀ mo tún sọ Ọlọ́run fún àwa yìí náà lórí ọ̀fẹ́ láti rínú láti ríta Sunday Igboho tiwa ló ń ṣe o if we have opportunity to flush them out tábà láwọn ò ní lọ lẹ́rọ̀ ká tá a lé wọn lé ní líle ó yẹ kó ti yé yín ẹ̀yin bàbá mi àti ìyá mi nígbà tí ẹ̀ ń ṣọmọ ọwọ́ kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ ká máa sọ lórí atẹ́gùn a ti sọ gbogbo ọ̀rọ̀ lórí atẹ́gùn rí ní Dúpẹ́ Onítìrí fi lórí ọ̀fẹ́ ló fi mìíràjì gbogbo wa a ti sọ̀rọ̀ lórí atẹ́gùn àtúnṣudé nísàlẹ̀ kòkò ló fún Dúpẹ́ Onítìrí lórí ọ̀fẹ́ láti kan gbogbo ilẹ̀ Yorùbá lábùkù ẹja gbọ́n nínú ká gbọ́n níta ká wùwà bí ọmọ ọkọ ká wùwà bí àwọn bàbá wa ìjọ wọn àná ti ń ṣe wípé ọ̀pọ̀lọ́ níta bá débi ìrù ká fò ó ẹ̀yin náà lẹ sọ wípé kì í ṣe gbogbo aṣọ là ń sá lórùn thou shall not allow anybody láti tàn yín jẹ we are moving forward lábẹ́ bó ti wù kórí orílẹ̀-èdè wa máa dúró but let us tight our security let me give you one example tó bá jẹ́ pé àwọn bàbá wa ti mú security lọ́kùnkúndùn nígbà yí àwọn bàbá Awólọ́wọ̀ maybe the problem we have today maybe àbámọ̀ ni nígbà táwọn bàbá wa dá free education free health Cocoa House Liberty Stadium Oòduà testa tán dálẹ̀ àwọn bàbá wa gbàgbé nípa security wọ́n gbàgbé nípa security pé tá a bá ní ọmọ 10 tí 6 nínú wọn bá ń ṣiṣẹ́ mi ká máa kó 6 ká máa kó 4 tó kù ọ 5 ká máa kó 6 nínú iṣẹ́ ológun but torí pé àwọn yẹn ní orí ọ̀fẹ́ security yẹn náà fi ń tẹ́tí wádìí ni àwọn bàbá wa ò rí security nígbà yẹn gẹ́gẹ́ bí number 1 priority kí ló fún wọn lórí ọ̀fẹ́ láti máa wọlé wa lénìí tán dára bó ṣe wù wọ́n tó jẹ́ pé tí Fúlàní bá wọlé Yorùbá mo ní Fúlàní ti ń talẹ̀ ní ìlú mi Fúlàní ń talẹ̀ ní Ondo State wọ́n ń talẹ̀ ládò yìí wọ́n ń talẹ̀ ní Mọ̀bà ní Ọ̀tún tí ọmọ Yorùbá kan lè talẹ̀ ní Fúlàní náà it is because in the olden days we lack of security let every one of us ẹ̀yin ojúlówó ọmọ ọkọ ẹ̀yin bàbá wa join hands together and tight our security so Sunday Igboho tiwa ló ń ṣe ọmọ ọkọ ó yàtọ̀ sọmọ àlè o ọmọ àtọ̀húnrìnwá tó fẹ́ máa ṣiṣẹ́ ọmọ ọkọ jẹ́ mọ̀ pé kì í burúburú kó má kéèyàn kan náà mọ́ ni àwa ti mọ̀ wọ́n àwọn kan wà ibi tó fi wọ́n sí as a coordinator yẹ ọ̀rọ̀ Gani dàbí àwọn ọmọ onímọ́tò ní ṣe mọ̀ pé ẹni tó bá fi sí unity kan bí àwọn ní kó máa mú bí 50 million wá lóṣù ó dẹ̀ mọ̀ pé kì í ṣe 50 million ẹ ló máa pa ní oṣù òun náà máa rí títí ẹ̀ ń bẹ̀ òun lẹ́fi rí wọn tó fi ń làágùn lójoojúmọ́ wọ́n á wà fún ìran Yorùbá wọ́n á wà fún ọjọ́ ọ̀la Yorùbá wọ́n á wà fún ìgbàyégbádùn ilẹ̀ Yorùbá I mean OPC Gani Adams ìkódédé Gani Adams himself tí wọ́n bá wà fún ìgbàyégbádùn ọ̀rọ̀ Yorùbá ni since Sunday Igboho was not around ó yẹ kó ti prove ara ẹ̀ pé lóòótọ́ ó wà superior more than Sunday Igboho but zero level ló bá dé zero level out of that 5 years àárí àkọọ́lẹ̀ kan tó dára pé Gani ṣe fún ìran Yorùbá látẹ̀yìnwá ẹbí léèrè kí ló ṣe tí Michael Okiro sípì Lagos State nígbà yẹn tán fi bú so
tó bá yá ló ń jà fún ìran Yorùbá. Irọ́ ni. Àwọn ọmọ kéékèèké tó kó sẹ́yìn àti àwọn àgbà òpònú kan tó ń tẹ̀lé lẹ́yìn torí ń tán fẹ́ jẹ́ torí jìbìtì tọ́jọ́ fìlẹ̀ Yorùbá lù ni wọn ò ní sọ òdodo ọ̀rọ̀. But we know the truth, and every one of us should allow the truth to set us free. Ilẹ̀ kóòtù òdùjíire ò ní bàjẹ́ o. We are moving forward. Sunday ọmọ Adéyẹmọ ọmọ ládé Aláàfin Ọ̀ládé adé aládé kúnlá àgbàfà láàfin ọmọ aládé ṣẹṣẹ fún ọmọ bí àgùntàn yín bá sọnù ẹ wá síwájú, ọmọ bí ewúrẹ́ yín bá sọnù ẹ wá síwájú, bó ọmọ bó jẹ́ pé màálù yín gan ló sọnù bí ràkúnmí bá sọnù ẹ wá síwájú. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ọmọbìnrin tó dúdú tó pupa tó níwájú tó lẹ́yìn ló sọnù, tó bá ti lè kọjá níwájú ilé àwọn aládìgún wọ́n máa ń fi irú wọn ṣáya ni. ọkọ tó yọ̀ sí ọkọ rọ́pò ìmálẹ̀ ni. He will never betray the Yoruba land because it's authentic, genuine, original Yoruba to the core. God bless you.